Tẹ́ bá tún lọ wo nínú Odùfá yìí, ẹsẹ̀ kan ọ̀la tí àwọn bàbá wo ló máa ń pè ní ìrẹtẹ̀ lọ́wọ́ ọ̀tún òtùá lọ́wọ́ òsì ni wọ́n ń pè ní ẹsẹ̀ kan ọ̀la. Ó ní bàbá jí bàbá ń délé bólú ọwọ́ ọ̀tún, ọmọ rẹ̀ ń fàròkèrè ayọ̀ gánran gánran gánran. Adúbáfá Jíbógundé tí ń sawó lọ sí òde ìwéré ilé. Ó dàrú, wọ́n wá pe Ajíbógundé pé kó wá bá wọn tún bẹ̀ ṣe. Lòun náà wá pe àwọn babaláwo. Ibi tóun lọ yìí o, òun lè lọ re kó ń bọ̀ re, òun jàjàgbá yìí wọn lẹ́bọ ni kó rú. Ajíbógundé wá lọ bẹ̀. Ìgbà tó wá débẹ̀, ó dáfá fún wọn. Ẹ̀yin ará òde ìwéré, ìlú yín ló dàrú, àwọn ọmọbìnrin yín tí ń gbómú ọmú tí ń gbẹ, ọkùnrin búlẹ̀ kọ̀ kò dìde mọ́, gbogbo nǹkan ń dàrú, nǹkan wọn níbẹ̀ ni. Ajíbógundé wá ṣèfá fún wọn lóde ìwéré. Ẹ má gbàgbé, tẹ́ bá kíyèsí ẹ rí pé ó ti di ìlú méjì tí Ajíbógundé tó ti ṣèfá. Nígbà tí Ajíbógundé wá sáwó lóde ìwéré, ó wá ṣèfá fún wọn. Láàrin ọjọ́ kan sí kejì, gbogbo ohun tí ò dáa ó ti kú òun lù wọn. Ire ló wá bẹ̀rẹ̀ sí ní wọlé, inú wọn wá bẹ̀rẹ̀ sí ní máa dùn. Kí làwọn wá lè ṣe fún babaláwo tó dé lánàá mọ́jú òní tí nǹkan sì ti yá dáa báyìí? Bàbá bá mú àrẹ̀mọ rẹ̀ lóbìnrin, ó ní wo Ajíbógundé, ó ní gbà mọ́ ọmọ lọ, ó ní mo bùn ọ́. Kí ni kóun ó ṣe? Gbogbo èyí tó ti ṣe yìí náà ni. Ajíbógundé wá, bó nínú yín bó ni òní ìṣe wá rí báyìí? Ló bá gbé orin, ó ní Ifá àtàwá kọjá olóròmọdìyẹ, ọ̀tọ̀tọ̀ èèyàn ńlá jẹ lérù lé wa ọ̀tọ̀tọ̀ èèyàn. Bàbá jí bàbá ń délé bólú ọwọ́ ọ̀tún, ọmọ rẹ̀ ń fàrùkèrè ayọ̀ gánran gánran gánran. Bí bàbá Jíbógundé tí ń sawó lọ sí òde ìwéré, ẹbọ ni wọ́n ní kó ṣe kó tó lọ, ó sì gbẹ́bọ lọ́dìn òrúbọ, ó gbèrú òtèrù. Ǹjẹ́ Ifá àwa kọjá olóròmọdìyẹ, ọ̀tọ̀tọ̀ èèyàn ńlá wa jẹ lérù lé wa.